Jésù Olúwa nígbò wọnú ayé wa kó bẹ̀rẹ̀ pẹ̀lú sẹ́ẹ̀mí wọn lọ́mọ gbẹ́nàgbẹ́nà náà kọ́ yìí ni. Wọ́n fẹ́ ká lóye ni o ìgbékalẹ̀ Ọlọ́run lórí iṣẹ́ Ọlọ́run. Pọ́ọ̀lù àpọ́stélì náà òun náà níṣẹ́ tí ń ṣe kó tó di wípé àwa pè é sí iṣẹ́ tẹ̀mí. Nínú iṣẹ́ àpọ́stélì orí 18 ní ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3 ni wọ́n jẹ́ kí ó yé wa mẹ́ pé Pọ́ọ̀lù jẹ́ ẹ̀wọ̀n tí máa ń pàgọ́ àwọn kánópì tá a máa fi ṣe pàtì yẹn. Iṣẹ́ oúnjẹ òòjọ́ pọ̀ bẹ́ẹ̀ ni kó tó di pé àwa pè sí iṣẹ́ títẹ̀. Dáfídì gangan fúnra rẹ̀ kó tó di wípé ó di ọba ní Ísírẹ́lì. Iṣẹ́ tí ọkọ̀ọ̀kọ̀ ń ṣe tó jẹ́ iṣẹ́ oúnjẹ òòjọ́ rẹ̀ ó ní kó jẹ́ darandaran. Àkọ́kọ́ ni ó ń mọ iṣẹ́ orin ó dẹ̀ máa lo orin. Ìkẹta ni pé ó tún jẹ́ jagunjagun. Ọlọ́run ló rán mi kí n máa kọrin. Mi ò sọ pé Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn ṣáájú àwọn ọ̀ka níṣẹ́ tí wọ́n wà á máa ká kòkó díẹ̀ tí wọ́n máa lu ṣọ́ọ̀ṣì jìbìtì. Dáfídì ó ń daran iṣẹ́ tí bàbá tiẹ̀ ń ṣe nìyẹn ọ̀dọ̀ bàbá ẹ̀ ló ti mú yẹn. Pọ́ wá ń kọrin ó lohun òwe lórin ara àbùdá tọ́lọ́run fún ni. Ìkẹta pọ́ wá ń jagun Ọlọ́run gan lọ́kọ níṣẹ́ ogun ó sì ṣe àwọn sẹ́yìn tó fi pọ́ mọ́ ọgbọ̀n ọdún kó tó di wípé Ọlọ́run wá fi jọba láti máa jẹ́ olùṣọ́ àgùntàn lórí gbogbo orílẹ̀-èdè Ísírẹ́lì.